Èmi kan sáárà sọ́lọ́run ọba. Èmi kan sáárà sọ́lọ́run ọba. Ọba tí ò jẹ́ n kú níhù ọjọ́ òní. Èmi kan sáárà sọ́lọ́run ọba. Mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́ olóhùn yọ̀ ooo. Mo dé wàrà mo dé wàrà wèrè bí èjì ìyálẹ̀ ta. Èmi ṣèbà ọlọ́run ọba sángírí làgírí o. Ọ̀pá ńlá tí ń gbé ní ìsánlẹ̀ lájì pèrègèdè ọ̀pá pòrògòdò tí ń yagi ẹ̀bá ọ̀nà. Olùkọ́gun ọ̀run àjàborí o àjàṣẹ́gun. Èmi wá yàn o ọlọ́run nínú ayé ọmọọba Adésọlá tí ń sọjọ́ ìbí lónìí o. 40 ọdún lórílẹ̀ èèpẹ̀. 40 ọdún lórílẹ̀ èèpẹ̀. 40 ọdún lórílẹ̀ èèpẹ̀ tó wá jọmọdé ọdún ni Adésọlá o. Ó wá ràrò jinlẹ̀ ló fi ń dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba. Ìjí mo jí lówùúrọ̀ yìí olóhùn iyọ̀ o. Ìpè ọkọ rẹ olólùfẹ́ rẹ Olúwaṣọlá ló jí mi. Ó ní olóhùn iyọ̀ o. Òní lọ́jọ́ ìbí àyà mi olólùfẹ́ mi, mo fẹ́ kí o bá mi kí i délédélé. Ọmọọba Adésọlá o, ojú tó mọ́ lónìí ojúmọ́ re ni. Ojúmọ́ tó mọ́ lónìí ojúmọ́ ńlá ni. Ojúmọ́ tó mọ́ lónìí ojúmọ́ ayọ̀ ni. Ojúmọ́ ìdùnnú o, ojúmọ́ àlàáfíà ara. Ọmọọba Adésọlá Olúwatósìn sámádà gọ̀jọ̀gọ̀jọ̀. Ọmọ ẹnjìníà Báyọ̀ Adéwọlé o, torí lé lọ́jọ́ sí Alábí o, bó bá dánwò sọ̀run re. Ìwọ lọmọ Caroline o. Àdùnní Adéwọlé ìyá nọ́ọ̀sì torí lé lọ́jọ́ ọjọ́ sí, kọlọ́run ó bá wà délẹ̀ fẹ́ nire. Ọmọọba Adésọlá o, ń bí bàbá rẹ̀ Chief Samuel Ajayi Fáládé Adéwọlé, òun ni wá sàrẹ̀ àkọ́kọ́ o ní gbogbo ìlú Ìjànà. Èmi wọlé forí adé, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Mi ò rọ́bà fín torá rọ́bà fín lọ́ bá ń pa. Ọmọ ẹ wá ọmọ ẹkùn, ọmọ aláyè ìmọ̀dẹ̀mọ́ ikún, ọmọ ìyá olóbì o lùlẹ́sà. Ìyá bàbá rẹ̀ ló lórí gbogbo lóbì pátápátá nílùú Iléṣà o. F135 lópópónà Ayésọ lóríta Bíládù sanilé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọọba Adésọlá o, mo ní mo fẹ́ kó kí bàbá rẹ̀ ṣe mọ́ lọ, kò sí nǹkan kan. Ìjẹ̀ṣà ni mo rè o. Ìjẹ̀ṣà ni mo rè o. Bẹ́ẹ̀ bá ń wà mí tẹ́ ò bá bá mi nílé. Ìjẹ̀ṣà ni mo rè o. Ọmọọba Adésọlá ìwọ lèmi ń ké sí o. Ó yá gbéra nílẹ̀ kó dìde. Ìjẹ̀ṣà mo rò o. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà bẹ̀ ní ọmọ olóbì tó pọ̀ o. Ìjẹ̀ṣà bẹ̀ ní ọmọ olóbì tó pọ̀. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́. Obì tó jẹ́ tẹni àwọ̀ sápò ẹni, èyí tí ó jẹ́ tẹni àwọ̀ sínú igbó ẹranko burúkú àrò mú jẹ. Ẹ̀yin lọ́mọ arápò gbóbi sí o. Ìjẹ̀ṣà orídìí ìsáná o. Ilé lèrò ọwá ti ń múná roko. Ìwọ lọ́mọ onílẹ̀ obì o. Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n pupa làbúrò. Ọmọ wa nìyí o. Èrò ọwá mòbò kúnrẹ́ mi ọwá àjàkáyé obìnrin gbẹ̀ndùgbẹ̀ndù. Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbì ìṣèje. Òṣèré nìyí ọmọ olóbì ìṣẹ̀fà. Òṣèré nìyí ọmọ olóbì ìṣẹ̀dínlógún o. Ìjẹ̀ṣà mọ́dọ̀ àpànàdà ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ atẹ́nigbọ́lá o. Ẹ̀yin lọ́mọ òkúta kan ẹgbàá kan. Òkúta méjì ẹgbàá méjì. Òkúta mẹ́ta ẹgbàá mẹ́ta. Ọmọ Adéwọlé o. Òkúta mẹ́rin ẹgbàá mẹ́rin. Òkúta márùn ẹgbàá márùn. Òkúta mẹ́fà ẹgbàá mẹ́fà. Òkúta méje ẹgbàá méje. Òkúta mẹ́jọ ẹgbàá mẹ́jọ. Ayọ̀olúṣọlá o. Òkúta mẹ́sàn ẹgbàá mẹ́sàn. Èèyàn tó bá sa mẹ́wẹ̀ẹ́ wá pé o. Òun ló ṣẹ̀rọ wá pé Ọlánìrọ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Happy birthday.
birthday to you o ọkọ rẹ ọ̀ní rẹ ló pé kí n mọ̀ kí ọ ní gbèjègbèjọ ìwọ ni aláṣẹ Initialas Liquor fún gbogbo ẹni tó bá fẹ́ ṣayẹyẹ èyíkéyìí tó wù kó jẹ́ o ẹ̀kan Sádéṣọlá o abáyín kóhun mú mi wá ní tútù lọ́pọ̀ yanturu iṣẹ́ rẹ ò ní diṣẹ́ oníṣẹ́ lọ́la bàbá mi ọmọọba Adéṣọlá o ọdún tó ṣe lónìí yóò ní dàṣe mọ́ lọ́la bàbá mi ogójì ọdún tó ṣe lónìí o ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni ọgbọ̀n ọdún lónìí o gbọ̀ngbọ̀n lókè ọgọ́rùn-ún ọdún lónìí o gbọ̀ngbọ̀n lókè ire lójú wọn rí ayọ̀ àlàáfíà ni yóò máa jẹ́ tirẹ̀ lọ́jọ́ gbogbo àṣeyí ṣàmọ́dún o.